Àwọn àǹdáwé, àwọn àǹdáwó. Ẹ dákun sílẹ̀ fẹ́ bọ́ ìbìrì. Ẹni wọ́n mọ̀ sí kankan, eléyìí ẹ̀kọ́ ni, bẹ́ẹ̀ sì lẹ́yìn gángan pàápàá ń ṣe. Ẹ fà gbé. Wọ́n ti gbá mi. Lọ́sọ̀rọ̀ tó ṣe kí ẹ máa bá a níkẹ́. Wà lọ rẹ̀ pé tútù wà fún mi. Mo fi Jésù Kristi Olúwa wa mo fi búra. Ifá ni mo fi búra. Ọ bá gbọ́ búra tó kò búra ní. Mo fi fá búra. Ìwọ ń gbá orí ẹkùn orí ẹyẹ. Ẹ bọ́. Eléyìí ìfẹ́bọ̀ ẹ̀yọ́ ló àwọn àgbà ni o. Wọ́n fà ní gbogbo wa ní. Ẹgbẹ́ mi lọ jàre. Àṣẹ Jésù ò tó fún ẹ. Ojúlé mẹ́fà abala báàlù mẹ́wàá kọ̀ọ̀kan. Isese TV.